wa pẹ̀lú bàbá Inisa. Bàbá wa pẹ̀lú ọ̀rọ̀ bàbá Inisa. Allah yarhamu. Kọ́lọ́ máa ṣe àlékún ìkẹ́ fún wọn. Bàbá dáadáa ni wọ́n. Bàbá dáadáa ni wọ́n. Ẹni Ọlọ́run ni wọ́n. Ẹni Ọlọ́run ni wọ́n. Wàlí Ọlọ́run ni wọ́n. Wàlí Ọlọ́run ni wọ́n. Ìrìn àjò tí Ọlọ́run ní kárìn tàbí pàdé. Ìrìn àjò tọ́lọ̀ ní kí àwọn bàbá wa rìn tí wọ́n fi pàdé bàbá Inisa. Mo ti ń bá rìn àjò bọ̀. Bàbá ti ń bá rìn àjò bọ̀. Mo ti gba tẹ̀ríkà Tìjàníyà. Bàbá wa ti gba tẹ̀ríkà Tìjàníyà. Mo ti ṣe tẹ́ríbíyà. Bàbá ti ṣe tẹ́gbíyà. Tẹ̀ríkà Tìjàníyà tí mo gbà. Tẹ̀ríkà Tìjàníyà tí bàbá wa gbà. Mo ti sọ díẹ̀ nígbà kan. Bàbá ti sọ díẹ̀ nígbà kan. Ẹni tó yẹ kó fún mi lọ́wọ́ tẹ̀ríkà Tìjàníyà. Ẹni tó yẹ kó fún bàbá wa ní ọwọ́ tẹ̀ríkà Tìjàníyà. Ó ní kí n wá yọ̀ǹda lọ́dọ̀ dádì mi. Ó ní kí àwọn bàbá wá yọ̀ǹda lọ́dọ̀ bàbá wọn. Mo sì wá yọ̀ǹda. Bàbá sì wá yọ̀ǹda. Bàbá ní dádì mi láwọn ò lè yọ̀ǹda fún mi kí n gba tẹ̀ríkà Tìjàníyà. Àwọn bàbá wa àgbà wọn ní àwọn ò lè yọ̀ǹda kí àwọn lánàá kí wọ́n gba tẹ̀ríkà Tìjàníyà. Mo ní kí ló dé. Bàbá bẹ́ẹ̀ pé kí ló dé. Wọ́n ní tó bá ti gba tẹ̀ríkà Tìjàníyà kó ti dágbére fáyé. Wọ́n ní tó bá ti gba tẹ̀ríkà Tìjàníyà ó ti dágbére fáyé. Mo ní sọ máa kú ni. Bàbá ní ṣé ó kú ni. Wọ́n ní kò ní kú. Wọ́n ní kò ní kú. Wọ́n ní àmọ́ a fẹ́ dàgbà, a fẹ́ dàwó, a fẹ́ kọ́lé, a fẹ́ ṣe, wọ́n ní kò sí fún mi. Àmọ́ wọ́n ní èyí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé a fẹ́ dàgbà, a fẹ́ dàwó, a fẹ́ digbá láyé kò ní sílẹ̀ mí ẹ̀ mọ́. Ilé tiwa náà kì í ṣe ilé tó fúyẹ́ tó bá ń fa. Ilé tiwa náà kò máa ń ṣe ilé tó fúyẹ́ tó bá ń fa. Kò wúwo. Yes. Kò wúwo. Bàbá ní kò wúwo. Ilé tiwa náà kò wúwo àmọ́ kò fúyẹ́. Bàbá ní ilé wa wúwo àmọ́ kò fúyẹ́ púpọ̀. Ilé wa wúwo. Ilé wa wúwo. Àmọ́ kò fúyẹ́. Àmọ́ kò fúyẹ́. Tẹ́ bá gbọ́ statement bàbá tó bí mi. Tẹ́ bá gbọ́ statement tí àwọn bàbá tí wọ́n bí àwọn bàbá wa sọ. Ẹ mọ̀ pé. Ẹ mọ̀ wípé ìkan bẹ́ẹ̀. Àmọ́ tá à ń ṣe. Àmọ́ tá à ń ṣe. Àkàmọ́ púpọ̀ ni. Àkàmọ́ púpọ̀ ni. Wọ́n wá ní ẹni tó bá ti gba tẹ̀ríkà Tìjàníyà. Àwọn ní ẹni tó wá gba tẹ̀ríkà Tìjàníyà. Torí bàbá tiwọn náà mùkádàmù tẹ̀ríkà Tìjàníyà. Lọ́pẹ́ bàbá tó bí àwọn bàbá wa mùkádàmù àgbà tẹ̀ríkà Tìjàníyà ni wọ́n. Bukhari ni bàbá wọn jẹ́. Bukhari ló kọ wọ́n jẹ́. A máa ń pè wọn ní bàbá la ilaha illallah. A máa ń pè wọn ní bàbá la ilaha illallah. Orúkọ tí gbogbo ìlú mọ̀ wọn ni bàbá la ilaha illallah. Orúkọ tí gbogbo ìlú mọ̀ wọn náà ni bàbá la ilaha illallah. Òun yá ò tí. Allah. Allah. Gbà tí wọ́n wá ní ìwọ làkọ́bí àwọn. Àwọn bàbá wa sọ fún àwọn ṣùgbọ́n lánàá wípé báwọn ni àkọ́bí àwọn. Wọ́n sì láàbúrò lẹ́yìn. Pé wọ́n sì ní àbúrò lẹ́yìn. Bùkátà àwọn àbúrò rẹ̀ ọrùn ẹ ló wà. Bùkátà àwọn àbúrò yín bàbá ní ọwọ́ yín ló wà. Bùkátà àwa tá a bí ọ. Bùkátà àwọn òbí náà ọwọ́ yín ló wà. Wàá gba tẹ̀ríkà nísìn. Tó bá gba tẹ̀ríkà nísìn. Kò sí. Ò ní ráyè mójútó ayé mọ̀. Ọlọ́run nìkan ló gbajúmọ̀. Mo bá sọ fún ẹni tó yẹ kó fún mi tẹ̀ríkà. Bàbá wa bá sọ fún ẹni tó yẹ kó fún àwọn ní tẹ̀ríkà Tìjàníyà. Wọ́n ní tí náà bá ti yọnu náà bá ti yọ̀ǹda àwọn olè fún mi. Ṣéun náà ní tí àwọn òbí ò bá ti yọnu wọn ní fún àwọn bàbá wa ní tẹ̀ríkà ńgbà náà. Mo dẹ̀ fara mọ́. Bàbá sì fara mọ́. Mo wá ń ṣe àsìkárù. Bàbá wa ń ṣe àsìkárù. Bẹ̀ẹ̀ tí wọ́n máa ń lọ jókòó tì wọ́n. Àmọ́ ọ̀rọ̀ máa ń jókòó tì wọ́n. Wọ́n máa ń ṣe wàsífà ní lójúmọ́. Wọ́n lọ lójúmọ́. jókòó tì wọ́n jojúmọ́. Mi ò ń ṣe o. Bàbá ò ṣe o. Àmọ́ mò ń jókòó tì wọ́n. Àwọn ń jókòó tì wọ́n. Tó bá dijọ́ kan. Tó bá dijọ́ kan. Mo bá sùn. Bàbá bá sùn. Mo wá rí àwọn èrò. Àwọn wá rí àwọn èrò. Ojú mi ò kábi tí wọ́n pọ̀ dé. Ojú bàbá ò kábi tá pọ̀ dé. Wọ́n sì tò sáfù. Wọ́n tò sáfù. Sáfù náà ó sẹ́ẹ̀tì ju bí ìgbà tí wọ́n máa lé lọ. Sáfù náà sẹ́ẹ̀tì ju bí ìgbà pé bíkìlà bá mẹ́lé lọ. Mo wá ń wo, mo sì fẹ́ kọjá ni. Bàbá sì fẹ́ kọjá ni. Mo wá ń wo àwọn jàmáà yẹn. Bàbá ń wo àwọn jàmáà. Ìgbà tí máa dájú padà pé kí n máa lọ bí tèmi. Nígbà tí wọ́n dájú padà kọ́ máa lọ bí títí wọn. Mo bá rẹ́ nìkan níwájú àwọn jàmáà yẹn. Bàbá bá rí ẹnìkan níwájú àwọn jàmáà. Ó ga. Ẹni náà ga. Ó sanra. Ó sanra. Wọ́n ga ọ̀bọ̀lá lé lórí. Wọ́n ga ọ̀bọ̀lá lé wọn lórí. Mo ní irú ìyàwó lélẹ̀. Bàbá ní ìwé ìyàwó lélẹ̀ yìí. Wájú wọn mo sì máa gbà kọjá. Wájú wọn sì ni bàbá gbà kọjá. Gbà tó kù díẹ̀. Nígbà tó kù díẹ̀. Kí n dọ́dọ̀ wọn. Kí àwọn dọ́dọ̀ wọn. Mo bá bọ́ bàtà. Àwọn bá bọ́ bàtà. Mo ní èèyàn gbọ́dọ̀ bọ́ bàtà níwájú irú ẹni yìí. Àwọn ní èèyàn gbọ́dọ̀ bọ́ bàtà kọjá níwájú ẹni báyìí. Mo tún rìn díẹ̀. Àwọn tún rìn díẹ̀. Èèyàn gbọ́dọ̀ rìn kọjá níwájú ẹni yìí. Àwọn ní èèyàn tún gbọ́dọ̀ rìn kọjá níwájú ẹni yìí. Ní ojú oorun. Lójú oorun.
mo wá ń rákò. bàbá wa rákò. mo sì dọ̀ gangan ọ̀dọ̀ wọn gangan. bí bàbá ṣe wá dé ọ̀gangan ọ̀dọ̀ bàbá náà gangan. ṣètò kọ́m. ẹni náà bá ní ṣètò kọ́m dídé. náà bá náwó sí mi. náà bá náwó sí bàbá wa. ọwọ́ tí mo bàbá yìí. ọwọ́ tí bàbá gbà báyìí. wọ́n ní alẹ́ kabi tọ́rí ká Tijaniya. ọ̀dọ̀ ọwọ́ rẹ wí ibi iṣẹ́ Tijani ni ọmọ ṣe wọ́n yẹn dáa rẹ fún ọ. ọwọ́ yẹn wúwo tútù. ọwọ́ yẹn wúwo tútù. ọwọ́ yẹn wà lọ́ọ̀mí tí mo fi ẹrù ìbẹ̀rù ni mo gbà jí. ọwọ́ yẹn wà lọ́rọ̀ bá wa tí wọ́n fi tají ìbẹ̀rù yẹn làwọn ṣíṣáyé. wọ́n àfọwọ́ yẹn lẹ̀. wọ́n àfọwọ́ yẹn lẹ̀. àti mo jí. nígbà tí bàbá wa jí. mo bá lọ sọ fún ẹni tí ó fẹ́ fún mi tẹ̀ríkà. àwọn wa lọ sọ fún ẹni tó fẹ́ fún àwọn onítẹ̀ríkà. ó bá sọ pé oníṣẹ́ ìbẹ̀rẹ̀ ló fún mi lọ́wọ́ yẹn. ẹni ẹ bá ní ṣé ìbẹ̀rẹ̀ ló fún ẹ lọ́wọ́ ibi wù. wọ́n ní kí n má wá yọ̀ǹda lọ́dọ̀. ẹni náà bá ní ẹ má wá yọ̀ǹda lọ́dọ̀ nìkan kan mọ́ ṣé ògá gan ló fún inú ìdí. ènìyàn sọ tí tọ́rọ̀ bá kàn máa dárúkọ ènìyàn. tọ́rọ̀ bá kàn bàbá ò dákọ ẹni náà. àwa wà bẹ́ẹ̀. bàbá wà bẹ́ẹ̀. so òun ló ṣe tẹ́rìbíyà. ẹni náà ló wá ṣe tẹ́rìbíyà. tẹ́rìbíyà ilẹ̀ Yorùbá. tẹ́rìbíyà ilẹ̀ Yorùbá. bí ṣe máa sọnù. bàbá ó ṣe sọnù. tẹ́rìbíyà ilẹ̀ Yorùbá. tẹ́rìbíyà ilẹ̀ Yorùbá. lẹ́yìn yẹn ṣe fún bàbá wa ń gbà náà. kò ṣe tẹ́rìbíyà ṣe Ibrahim. kò ṣe tẹ́rìbíyà ṣe Ibrahim. ànàkùnlà tẹ́rìbíyà ilẹ̀ Yorùbá. ó yàtọ̀ sí ti ṣe bẹ́ẹ̀ sà. wàhálà ó yàtọ̀. bàbá wa ní tẹ́rìbíyà ilẹ̀ Yorùbá yàtọ̀ pọ́nbélé sí ti tẹ́rìbíyà ṣe Ibrahim. wàláì tàlẹ́ ó yàtọ̀. bàbá ní wàláì tàlẹ́ tẹ́rìbíyà tí àwọn Yorùbá ń ṣe lè Yorùbá wa. ó yàtọ̀ sí tẹ́rìbíyà ṣe Ibrahim. ó yàtọ̀ sí tẹ́rìbíyà tí ṣe Ibrahim gẹ́gẹ́ ṣe tẹ́gbẹ́ wa. màá ṣàlàyé. bàbá ó ṣàlàyé. ó wá sí tẹ́rìbíyà yẹn. ẹnìyẹn wá ṣe tẹ́rìbíyà Yorùbá fún bàbá wa. àjọ wà. àjọ wà. òun ṣe tẹ́rìbíyà. òun ṣe tẹ́rìbíyà. Ọlọ́run fẹ́rẹ̀ ẹ̀ mà mí. Ọlọ́run wá fi ara rẹ̀ mọ́ bàbá wa. wàláì tàláì bíláì làṣẹ. àwọn náà fi Ọlọ́run ọba búra. Ọlọ́run fẹ́rẹ̀ ẹ̀ mà mí. Ọlọ́run fi ara rẹ̀ mọ́ bàbá. ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ àwọn nǹkan tí mò ń rí. nígbà tí bàbá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan tí àwọn bàbá ń rí. fún ẹni náà. fẹ́ni náà. ó ní àfà. ó ní àfà. ọ̀nà yín jìnnà. ọ̀nà yín jìnnà. ẹ lọ wá ẹlòmíì tí ó mú yín rìn. ẹ lọ wá ẹlòmíì tí ó jìnnà. tí ó jẹ́ múrísídìí. tó jẹ́ múrísídìí tó lè mú yín rìn. àmọ́ tẹ́bà wá wà. àmọ́ tẹ́bà wá wà. kó jẹ́ ẹni tó kéwú jù mí lọ. kó jẹ́ ẹni tó kéwú jù mí lọ. jòun lọ. jòun lọ. tó sì rìn lójú ọ̀nà tẹ̀ríkà jòun lọ. tó sì rìn lójú ọ̀nà tẹ̀ríkà jòun lọ. tó sì lọ́jọ́ orí jòun lọ. tó sì lọ́jọ́ orí jòun lọ. tẹ́bà wá rí. tẹ́bà wá rí. ẹ wá sọ fún mi. ẹ wá sọ fún káwọn sọ fún àwọn. bá a ṣe pín yànnù. bí ọba ṣe pínyà pẹ̀lú ẹni náà nù ni. àwa bẹ̀rẹ̀ iṣẹ́. àwa bá bẹ̀rẹ̀ iṣẹ́. Ọlọ́run ti fẹ́rẹ̀ mà mí. Ọlọ́run bá ti fira rẹ̀ mọ́ bàbá. wàláì tàlẹ́ Ọlọ́run fẹ́rẹ̀ mà mí. Ọlọ́run bá fira rẹ̀ mọ́ bàbá. ìyẹn ni mo ti máa sọ pé I have God. ni bàbá fi máa ń sọ pé àwọn ní Ọlọ́run. I know my God. I have God, I know my God. ìwọ lè má mọ Ọlọ́run rẹ o. ìwọ lè má mọ Ọlọ́run rẹ o. wàhálà tiẹ̀ nìyẹn. wàhálà tiẹ̀ nìyẹn o. I know my God. bàbá mi láwọn mọ Ọlọ́run bá àwọn. Yes. ọ̀dẹ̀ lè má ní Ọlọ́run o. ìwọ dẹ̀ lè má ní Ọlọ́run. I have God. àmọ́ bàbá tiwa lọ́rùn. mo wá bẹ̀rẹ̀ iṣẹ́. bàbá wa bẹ̀rẹ̀ iṣẹ́. mo wá ń wá ntọ́lọ́run fi bó ṣe fẹ́rẹ̀ màmí yẹn. bàbá wa ń wá bí Ọlọ́run ṣe fira rẹ̀ mọ àwọn yẹn. mo ń wá bí tí n ti confam tí má ti confam ẹ̀. bàbá wa wá confirmation yẹn káàkiri pé bó làwọn ti lè confam ẹ̀ báwọn ṣe gbàgbọ́ yí Ọlọ́run tọ́lọ́run fira rẹ̀ mọ àwọn yẹn. àwọn fẹ́ wá confirmation yẹn wọ́n máa wá kiri. mo wà lẹ́nu iṣẹ́. bàbá wa lẹ́nu iṣẹ́. mo bá lálàá rí bàbá Inisa. ni bàbá wa lálàá ní bàbá Inisa. mi rí wọn rí. bàbá ò rí wọn rí. mi gbọ́ wọn rí. wọn gbọ́ kọ wọn rí. ìlà hùwà. bàbá náà fọ Ọlọ́run ọba tí ò síwẹ̀ àwọn fi búra. mi ò gbọ́ orúkọ wọn rí. àwọn ò gbọ́ kọ wọn níbì kan. mi ò rí wọn rí. wọn rí fọ́tò wọn níbì kan. mi ò mọ̀ wọn rí. wọn mọ̀ wọn rí. mo wá lálàá rí wọn. bàbá wa lálàá rí wọn. bí tí mo ti rí wọn yìí. ibi tí bàbá ti rí wọn yìí. ó tóbi sí yànà lógbò. ó tóbi báyìí sí yànà lógbò. ní jíjìnà. ní jíjìnà. ìgbà tí ilẹ̀ mọ́. nígbà tí ilẹ̀ mọ́. Ọlọ́run tó fi rẹ̀ mà mí. Ọlọ́run tó fi rẹ̀ mọ́ bàbá mi. ó ní bisimilayi. ó ní bisimilayi. mo dẹ̀ wá mo lọ lé yẹn. bàbá wa lọ lé yẹn. mo lọ àdúgbò yẹn. wọ́n lọ àdúgbò yẹn. mo wo ojú ọ̀nà yẹn mo ti rí bàbá yìí. bàbá wa tírèsì
ìbọn ṣe lálàá lójú àláhùn wọn bá tẹ̀sí ojú ọ̀nà yẹn lọ ojú ọ̀nà yẹn ti bàbá yìí bàbá tún náà fọwọ́ ọmọ búra. wá wọlé. àbá wọlé. òde bàbá tán jókòó. àwọn bàbá tó jókòó. ilé yẹn dàbí ọgbà ilé yẹn ní ọgbà báyìí. ilé yẹn ní ọgbà bí ọgbà wà yìí. pẹ̀tù kò tó eléyìí. àmọ́ kò tó eléyìí. salamu aleykum na aleykum salam. àwọn sáwọn sí bàbá dá sáwọn náà padà. mo ní mo fẹ́ mú yín ní mórìsídù ni. bàbá nítọ̀ àwọn fẹ́ mú yín ní mórìsídù ni. a bá dìde. ni bàbá ní sábà dìde. wọ́n ní ó yá. wọ́n ní ó yá. labajọ wọlé. labajọ wọlé. bá a ṣe wọlé báyìí. bá a ṣe wọlé báyìí. wọ́n dẹ̀ tilẹ̀kùn. bàbá ní sábà tilẹ̀kùn. wọ́n ní ṣé òun ti ń ṣe wíìrì tẹ́lẹ̀. wọ́n ní